ọmọ ẹ̀dá ká bẹ̀rẹ̀ dání. Ohun ẹni tí ó fi gún jọ̀wọ́ Olúwarun máa ṣọ́ wa. Oro Abere ó léwu jòrò ejò lọ. Oro Abere, Needle Spain, movie ni another powerful story written and produced by Wale Baba Promo, the producer of Ashita Ibon, eléyìí tó wá lejú, ó gbóná, ó kọjá àfẹnuròyìn, ẹ gbà. Ẹyin mẹ́ta lórí Indomie. Ìtumọ̀ tó já sí ni wípé ẹnìkan ń bọ̀ tó máa fẹ́ gba ọkọ̀ pamọ́ ẹ lọ́wọ́. Ẹni tó bá ro ikúrò mi máa ro kúrò. Ẹyọ kan ṣo ni mo fẹ́ gbá mọ́ ẹ lórí kò ní gbá mi lọ́wọ́. Bàbá kẹ̀kẹ́ kú kẹ̀. Bàbá kọjá kẹ̀kẹ́. Kí ni ìṣẹ̀lẹ̀ lóyún báyìí? Níjọ́ àkéréjò kan bá kọlẹ̀, ìjọ náà ní kọlẹ̀ pa. Káàsì ẹ. Iyọ̀ kì í ròyìn ara ẹ̀ lọ́bẹ̀. Ẹ̀yin tọ̀wọ̀ náà kẹ́ ẹ torí bẹ́ẹ̀ tọ́lọ́run fún mi ṣe. Nínú ilé ìta àpàkọ́lé ẹ̀ ní Oro Abere. Adébíyọ̀ Tijani lọ́ba direct ẹ̀. Ẹ gbọ́ Star Studded ní ẹ̀yẹ Odunlade Adekola, Bimbo Oshin, Olaniyi Afonja Sanyeri, Muyiwa Ademola authentic, Peju Ogunmola, Wale Akorede Okunnu, Àjọkẹ́ Aṣẹ́wó, Afeez Eniola, Kemi Afolabi, Jọmilójú Olúmbẹ, Victoria Kolawole, Kemi Kehinde, Wunmi Bello, Dada Ọlásùnkànmí, Bukola Bamidele, Fọ́kòkò, Agbọ́ntàwọn, Bọ́sẹ̀ Akínọlá, sinimá titun Oro Abere, Needle Spain, subtitled in English. Olasco Films Nigeria Limited náà bìtìbìtì owó lórí ẹ̀. Agara tán ṣe ni. Ẹ gbà bẹ́ẹ̀ Oro Abere. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà o. Ṣé ẹ rí gbogbo ẹni ọba kábẹ́rẹ́ ẹ bú lọ́wọ́ tó ló ń fẹ́ gun yín nínú ọdún yìí? Ọlọ́run ò ní fún ọ sí. Ẹ sàní o, ẹ dákun ẹ bá ara ilé kẹ ẹ bá wọn. Kí ló dé tí death rate lọ high lọ́yọ̀ báyìí? Death rate. Kí ló dé? Ikú ọ̀yà àwọn kò tí ẹ̀ yẹ wọ́n wò lÓgbómọ̀ṣọ́ rárá wọn kú. Ikú ọ̀nà Ògbómọ̀ṣọ́ tó nǹkan.